mo tún dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé kùtù hàì bí eji àárọ̀, mo dé pápápá bí eji ìyálẹ̀ta, torí pápápá lewé ìyeyè yìí bọ́, pálágbọmọgbọmọ lewé ẹmí so. Àròyé bà mí jẹ́ wọ́n gbóúnjẹ sílẹ̀ ń mo jẹ, àròyé bà mí jẹ́ wọ́n gbómi sílẹ̀ ń mo mu, àròyé náà wà tún kọ́ mo dénú oko mo fẹ̀yìn lélẹ̀ gbọ́nrán gẹ́dẹ́, èmi Àkànmú mo roko lójú ogúnjọ́ mo fagbọ̀n bó mọ́lẹ̀ pirigidi. Ẹ mọ̀ jẹ́ Gàmbàrí ó tilẹ̀ húkúhúkú wá àyẹ̀mọ́ ọlọ́dẹ jẹ, torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ mi ọjọ́ rẹ ni. Ètò wa ètò yín àdìtú la tó wà lórí ẹ̀ báyìí. Léètà mọ̀ pa àlọ́ àpamọ̀, ṣé ẹ mọ̀ pé táwọn bàbá wa bá tó kọ alẹ́ dé tẹ́tí wá tó dáa jẹ tán, tí ẹmu tó dáa tàbúkùrọ̀ bá ń bẹ nínú aha, àlọ́ wa máa bọ́ ní kòsẹ́kòsẹ́ nígbà tó ọmọ kéékèèké tẹ́ bá rọ̀gbà yí wọn ká. Àlọ́ àpamọ̀ ó ṣe pàtàkì ó ṣe kókó, ó máa ń jẹ́ kí á tètè ronú. Tá a bá sì sọ ìdáhùn rẹ̀ tó mọ́yán lórí, bàbá wa ní dànsáàkì. Àlọ́ àpamọ̀ wo la kọ́kọ́ fẹ́ gbéyàwó lónìí? Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ó bẹ́ sígbó, tá a mọ̀ o kẹ̀lẹ̀bẹ̀ ni. Tó bá ha kẹ̀lẹ̀bẹ̀ látọ̀nà fún tó tún gbù, ó lè lọ lẹ̀ mára ògiri, ó lè lọ lẹ̀ mára agi. Àlọ́ kejì, ọmọ ìyá méjì sùn, àmẹ̀gbọ́n àmàbúrò, ta ló mọ̀nú yín? Ojú wa méjèèjì ni, o lè mẹ̀gbọ́n o lè màbúrò, tí ìbá ṣe pé nǹkan bá sojú kan o lè mẹ̀ tó tóbi jura wọn lọ. Àlọ́ kẹta láti gbéyàwó lórí ètò lénìí, à ń gégi nígbó, òkè Ìjẹ̀bú mìtìtìtìtì, ta ló mọ̀ o? Ìbọn sákábùlà ní ọlọ́mọdé àríjà rẹ̀, ó tún dọjọ́ míì ọjọ́ rí.